jẹ́ ó gbélé ọkọ. ẹ dákun ẹ má jẹ́ ńlá ìfín yín o tí ẹ bá ṣe pé aṣọ tí mò ń wò lórí ìjókòó yìí mo nírú rẹ̀ lórí ìkọ́ni ìbá fàyà pẹrẹpẹrẹ ni. bẹ́ẹ̀ ni orí ọkọ mi ń rè Elédùà o nǹkan ọmọkùnrin rẹ̀ èèní kí n tí n bá sọ ńlá bẹ́ẹ̀ gé. pé sọ̀rẹ́ sí wọn ń bẹ̀ aláfikún ni wọn. sí ìtọ́kàn ń bẹ̀ o. nítorí àgbà tó bá kanú iyún ò ní kanlé bó bá kanlé fúnra rẹ̀ ni ó fọwọ́ ara rẹ̀ túká. kó ọ̀rọ̀ wo ni ó fẹ́ sọ nígboro ẹni tó lè dùn mí kó lè kálá